Ona Atiga laye Ona toro kan to gba pele o ko fe gan suru ko fe ni ba me ka o la godo ko ju mo ni Ona Atiga laye Ona toro kan to gba pele Ojulari o, Abdullahi mo fe shalaye o. Eh, egbo o, Ojulari o, Abdullahi mo fe shalaye. Ona ti mo gba, ti mo tobe fi debi giga. Bo se dun to, pelu da keji, bo se nira to pe fun Olorun. To wa fi mi han taye le bi mi. Pe ba o, Abdullahi se debi eni to ba je fun aye oni bere ba o lo se se. Ori pe Ona Atiga laye. Ona toro kan to gba pele. To gba pele, o ku fe mi o. Suru pupo fe ni ba fe ka. Ona to le da gbodo to de la ile kan ju. Ayofe mo de, ale n Fatai Aji ko gbo. Ẹgbẹ̀rún rawọ, kò le mọ lẹ́gbẹ̀ẹ́ oṣù pabo ba dòru. Mo kéré sojú, mo dàgbà síkùn ayé fẹ́ de. Mo bá jẹ́ torin, èmi MFATAI ni ẹ̀rọ ni. Ẹ̀fún Ọlọ́run ni, ṣèbọ̀ Ọlọ́run lókè ló sì kẹ́mi. Orin tuntun tá fẹ́ ṣàlàyé rẹ̀, ẹ wá tẹ́tí gbọ́ tá a gbé ni. Ona Atiga, Ona Atiga la fẹ́ ṣàlàyé o. Ẹ̀sùn mọ́ bí ẹ̀gbọ́rọ̀ lẹ́nu ọ̀jọ̀gbọ́n orin. A ní Ona Atiga láyé. Ona toro kan to gba pele. Ile lo mo fe ni girigiri o laye se bi pele pele ni ba kan ju tu lo ro igbare o le yo ni gbogbe ni de bi giga ma se ro papa ni ore mi se bere si pari po lo ni o npe o lati se so lori kini kini ore mi ma sare ju o mo fe ko mo po lo ni o lo fi fun ni o lo si le la ni rati o Ona Atiga laye Ona toro kan to gba pele to gba pele o kun ko le fi o suru gbogbo fe ni ba fe ka ni de da gbodo to be la ile koju ni ma se gbogbo la le lo de bi a fe de ohun lo te ni lade la fi le da ba lade ore to ti dade o de ko lo fi lade suru to se ri ga yen ni gbiyanju fi de lade o le da kenye ko lo fo de bi a de ona ga wa o Ona toro, eyi to ku fe kin. To lana fo ma lade o, ko toju ma le. Nitori pe Ona Atiga laye. Ona toro kan to gba pele to gba pele. Pele o, to ku fun, suru pupo fe ni ba fe ka. Ona kan ni de da gbodo to de la ile koju. Ehen, o ya wa gbo, ore mi so gbagbo. Bolo feran o ni gbagbo, ninu Olorun ni mo gbagbo. Lo fi se mi lo ni gbagbo. O se mi lo ni gbagbo bi ba mi so mo si gbo ona eburu o da fo ni gbagbo eni to gbo Olorun gbo kon pa pa se bi eni ko Remilekun ko de ki se pe gbogbo o fi bi gbo salai gbo ore mi so le gbagbo ojo to nko ni gbagbo lona toro ka ti kibo gbogbo ni gbagbo mi da mo fi wa pada de ni aye nko Ona Atiga laye Ona toro ko to gba pele o o kon fe pe gan suru gbogbo fe ni ba fe ka fe ni ba fe ka to ba fe ga laye aye si bo to gbodo se aya la bo si se yi so da kun ma se se to ba jo me ko se ori oda eni ko ma se gara ga o sun wa ore mi ma lo ba won se awon to je ni waju o ba na toro de waju ki wa won ni o ka ni so omo eni yo sa wa nu olohun ori nkan se ki wa pele je lo da ore mi da kun ma se o si ni gbagbo soluwa gbogbo to fe lo ma se o ti se ta so fi je pe Ona Atiga laye Ona toro kan to gba pele o ku fe pe ni o ku fe pe o suru pupo fe ni ba fe ka eni ba lo se o ni ba do to de la ile koju o ti ye wa gbogbon ni seyin o ara oro mi na ni o ya listi ai wa gbogbon ni seyin o ara oro mi na ni mi gbogbon tin tin ni o da mi loju pe ma nu wa gege bi alaini awon ore mi si ti ni won fi mi si po alaini mo jiya bi eni ti ko ni ni ma mu be lohun soro mi bo tete sun mi saye mi ni ise taye fi da ko ba be tete sai soro mi lasiko to fi mi sile gege bi oloro mi ni nigba yen lo
badam eh olohun badam o fa yo baba nu je irun ni ona to ye ti mo do lope o iyen ni ko ba wa to mo de ni la ona to ro ye ni ma to ba de ni la o iyen ni ko ba wa to mo de ni la ojulari ani ikaye remilekun ewo ona to ro ye ni mo to mo sori re o iyen ni Remilekun Alhaji oko alaja oyin Abdullahi ti mo ba soro orin mi.